dúdú yẹmi mo pé kúlù sọ. Abíamọ làgbékẹ́, abíamọ làgbékẹ́ o, abíamọ làgbékẹ́, abíamọ làgbékẹ́. ìyá wa ẹkún dayọ̀ kú ọdún o. aya fáyíká ọmọ òkú àṣeyẹ abiyamọ lórí ìrètí ṣọdún ọlá tí ń ṣọdún owó. ọmọ lánìyàn o àwẹ̀ nìyí mo lẹ́yìn lọ máa jò kúdìyẹ. aya Adédoyin Olúmúyìwá, aya Adédoyin tó fayé lẹ̀ tó gbọ́nà ọ̀run lọ tí ó sì lára yé mọ́. ọ̀run dẹ̀ ẹ̀ẹ́dẹ̀dẹ̀ kọ́wọ́ mọ̀ dẹlẹ̀ fọ́kọ rẹ̀. màmá Ọlátòkunbọ̀ abiyamọ rere nìyí mo lẹ́yìn lẹ́jẹ̀rẹ̀ gbogbo ọmọ yín lọ́lá ọba mi Èdùmàrè. màmá Olúṣèyẹ, màmá Ọlákúnlé, àbùkù oníkan ní Ọlọ́run ọba oníjẹ tẹ láéláé ẹ ní dàgbàyà. màmá Olúwa ṣeun o ebe yìí lọmọ onílẹ̀ tẹ ẹ jẹ́jẹ́. ìyá mo fọpẹ́ fÓlúwa. màmá Olúwa fìrè wá mi rí gbogbo ọmọ lónìí mọ pé yín gbé jẹgbẹjọ. wọ́n ní kí Àgbékẹ́ ogbókó tọ́. wọ́n pé ilé onílé ọ̀nà onínà pé gbangba ta òní sá ọ lẹ́sẹ̀. wọ́n lọ́mọ aráyé òní jalè lọ́jà kí wọ́n pè wọ́n ní aya Fáyígá kú ọdún ọlá. òkè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ Àgbékẹ́ mọ́ gbọ́. Àgbékẹ́ ọmọ onílé àtẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. òkè aláwẹ̀ ń bẹ nínú ilé bàbá rẹ̀. òkè àbàtà ń bẹ ń bẹ. òkè bá sí ń bẹ tó fi dókè ọ̀dọ̀ fi nù ilé bàbá tó bí ọlọ́mọ ní Àgbékẹ́ adé. ọ̀rẹ́ àjòjì ni gbogbo yín máa ń ṣe nù ilé àwọn bàbá rẹ̀. àwẹ̀ ni ọmọ oníwọ̀ lọ́ máa kọ̀wọ̀ sí. ọmọ akọ̀wọ̀ sí bí èpo èṣúrú. ìyá Ọlákúnlé o ìyá Ọlátòkunbọ̀ dákun máa dagọ́ jọgọjọ. àṣeyíṣà mọ́dún àṣeyíṣẹ́ mi láṣẹ Ọlọ́run ọba. òkè àgbálẹ̀ tí kù yìí aya Fáyígá mo lọ́lọ́run ọba ò ní jẹ́ ẹ jábọ́. ẹ̀yin ọmọ ọmọ nírẹ̀lẹ̀, ẹ̀yin ọmọ ọmọ nírẹ̀lẹ̀ ẹ sì mọ̀ ń ga nítorí gíga gíga là ń bá ọjọ́. iwájú iwájú ń lọ̀pá ibì tí mọ̀ ń rẹ́ sí. ẹ kú ọdún o Àgbékẹ́ ẹkún dayọ̀. gbogbo ọmọ ló rán mi wá tó pè mọ́ pé yín gé jẹgbẹ́jọ.